ta ló ń kanlẹ̀kùn nílé odù, ta ló ń kanlẹ̀kùn kó wọlé, ta ló ń kanlẹ̀kùn nílé odù, ta ló ń kanlẹ̀kùn tani, ta ló ń kanlẹ̀kùn nílé odù, ta ló ń kanlẹ̀kùn kó wọlé. ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, mo kí yín ẹ kúlé o. wọ́n ní ewúrẹ́ tí ò kágò dẹran àmúso. ó mà yá o, ó mà yá o, ẹyẹ tó lóhùn àwòkọ́ ẹfun. àgùntàn tí ò kágò ó dẹran àmúso. èmi ti wọlé lónìí, mo ti ṣèbà fẹ́yìn àgbàlagbà, ẹ jẹ́ kó yẹ mí kalẹ̀. ó mà yá o, ó mà yá o, ẹyẹ tó lóhùn àwòkọ́ ẹfun. mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi o. Ọmọlúkà lèmi ń jẹ́ lẹ́ẹ̀kan sí i. ẹ kábọ̀ sórí ìkànnì wa Daily African TV, níbi tí a ti ń fi onírúurú àṣà àti ìṣe Yorùbá hàn fún gbogbo ayé. ẹ ti mọ̀ wípé nínú ìkànnì yìí a máa ń fi àwọn oúnjẹ tó jẹ́ ti Yorùbá àti àwọn ọbẹ̀ lóríṣiríṣi, ibẹ̀ ni a ti máa ń fi wọ́n hàn wá. bákan náà ní abala kejì a máa ń lọ sí àwọn ibi àpèwáwò tí olóyìnbó ń pè ní tourist attractions, eléyìí tí Ọlọ́run fi jogún fún wa ní ilẹ̀ Yorùbá. bákan náà tí ẹ ò bá gbàgbé ìwé àkàgbádùn tó jẹ́ ti ilẹ̀ Yorùbá tí à ń kà sí etí ìgbọ́ yín, tí ẹ ò bá gbàgbé ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀ là ń kà lọ lọ́wọ́lọ́wọ́. àṣà tí a ń ṣe kò dẹ́sìn lọ́wọ́ o, àdáyébá máa ní o. ẹ jẹ́ kí n wá fi àsìkò yìí sọ fún yín, ẹ̀yin tí ẹ bá nífẹ̀ẹ́ láti polówó ọjà lórí ètò wa yìí, ẹ rí nọ́mbà tí a fi sójú fọ́nrán yìí, òun ní kẹ́ ẹ kàn sí o. Ọmọlúkà gangan ló máa gbé, kì í ṣe ẹlòmíì. ẹ kàn sí wa, ìpolówó ọjà òun làgùn mu òwò. bíṣọ̀bù apẹ́ ni ẹnìkẹ́yìn pẹ́ṣẹ́. Ọmọlúkà ẹ já kan lu abami ètò. ẹ má ṣe bàṣà jẹ́ o, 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 ẹ má ṣe bèdè jẹ́ o, ẹ má ṣe bèdè jẹ́ o. ibi tí à ń kà lọ lọ́wọ́ òun ni àwọn èrò òkè láńgbòdo. ẹ má gbàgbé pé níbi tí Kàkó oníkùmọ̀ ẹkùn tó ti ń lọ láì sọ fún aya rẹ̀ tí aya rẹ̀ sì dìímọ̀ ní ẹsẹ̀, ibẹ̀ ni à ń lọ. ó yá ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. kí ni ṣe tó bẹ́ẹ̀ ọkọ mi? ọ̀ràn wo ni mo dá tó bẹ́ẹ̀? èé ṣe ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ tó bẹ́ẹ̀? ọ̀nà wo ni mo gbà fi ṣẹ̀yìn? ẹ rí ọkùnrin mìíràn pẹ̀lú mi ni? ẹ gbọ́ pé mò ń sọ̀rọ̀ àìdáa sí yín ni? mò ń hu ìwà ọ̀lẹ ni? n kò wá oúnjẹ lákòókò ni? n kò fi ìfẹ́ hàn tó ni? ẹ gbọ́ pé mò ń jà káàkiri níbí? ẹ gbọ́ pé ọ̀rọ̀ ọmọ kò ta mí lára bí? ẹ gbọ́ pé mò ń hùwà ọmọ ìta ni? mò ń ná ìnákùná níbí? mò ń ṣe àṣejù fáàrí bí? tàbí mò ń rin ìrìn ìdọ̀tí ní ǹdán? mò ń hu ìwà ìbìkítà sí yín ní ǹdán? n kò gbọ́ràn sí yín lẹ́nu ní ǹdán? tàbí n kò tilẹ̀ mọ ilé túnṣe? tàbí n kò mọ àlejò tọ́jú ni? tàbí n kò mọ àjò yín ṣe tó? tàbí n kò tilẹ̀ mọ èsì ọ̀rọ̀ ni? tàbí n kò ràn yín lọ́wọ́ tó ni? kí ló hàn àkúkú ṣẹlẹ̀ tó bẹ́ẹ̀? ẹ sọ fún mi, ẹ jọ̀wọ́ ẹ sọ fún mi, nítorí Ọlọ́run ẹ má ṣàì sọ fún mi, baálé mi, ọkọ mi, olùfẹ́ mi. Kàkó dáhùn ó sì wí pé lóòótọ́ obìnrin tí ó bá mọ ohun gbogbo tí ìwọ kà sílẹ̀ yìí kò ní ṣẹ ọkọ rẹ̀ láéláé. bí n kò bá sì ní purọ́, ìwọ kò fi ọ̀kan nínú wọn ṣẹ̀mí rí títí ó fi kan ẹ̀ṣẹ̀ àìtètè wá oúnjẹ tí ẹgbẹgbẹ̀rún àwọn obìnrin máa ń ṣẹ̀ ní wákàtí kan lórí ilẹ̀ ayé. ṣùgbọ́n ní ìgbà tí nǹkan bá ti dé, ó dé náà ni. bí ojú bá mọ́, ìgbà èwe a máa wọ̀ ní orí igi. bí ilẹ̀ bá sì ṣú, ìgbà ẹranko a máa rìn nínú igbó. ohun gbogbo ni ó ní àkókò wọn
àkókò eré ọ̀tọ̀ ni, àkókò ìjà ọ̀tọ̀ ni, àkókò ẹkún ọ̀tọ̀ ni, àkókò ayọ̀ ọ̀tọ̀ ni. Àkókò lílọ mi nìyí, ọ̀ràn dandan sì ni kí n lọ. Nítorí náà máa bá tìrẹ lọ, èmi náà yóò máa bá tèmi lọ. Bí o bá rí ọkọ mìíràn fẹ́, ṣùgbọ́n má ṣe gbẹ́kẹ̀lé tèmi mọ́. Ọmọ ọlọ́mọ bá ilé rẹ̀ lọ, ó dìgbà o. Nígbà tí Kàkó dáhùn báyìí tán, obìnrin yìí bú sí ẹkún, ó sì tún bẹ̀ ẹ́ títí, ṣùgbọ́n òun kò tilẹ̀ dá a lóhùn kan. Ó mú kùmọ̀ rẹ̀ lọ́wọ́, ó fi idà rẹ̀ sí àkọ̀, ó ń lọ kíákíá bí ìgbà tí àwọn alákọ̀wé bá ń kánjú lọ sí ibi iṣẹ́ wọn. Obìnrin yìí rí i pé ọ̀ràn náà ti bọ́ sí orí, ó sì bẹ̀rẹ̀ sí ní ọ̀rọ̀ ìsọ tàánútàánú báyìí pé báyìí ni ìwọ tún wá ṣe, ìwọ ọkùnrin yìí, ní ọjọ́ tí ìwọ kọ́ fẹ́ mi, mo kọ̀ fún ọ, ṣùgbọ́n ìwọ fọ́nu títí, ó sì tàn mí jẹ títí, ó mú mi gbàgbọ́ pé kò sí ọkùnrin tí ó dàbí rẹ, mo sì fi ìfẹ́ mi fún ọ. Tó bẹ́ẹ̀ tí àìsàn ìfẹ́ dé sí mi, tí wèrè ìfẹ́ gùn mí, tí wárápá ìfẹ́ sì gbé mi nítorí rẹ. Bí mo jẹun àfi bí mo rí ọ, bí mo máa mu omi àfi bí mo rí ọ, bí mo máa lọ sí òde àfi bí o bá bá mi lọ, bí mo gbóhùn rẹ níbìkan àfi bí mo dé ibẹ̀. Ìgbà tí ìfẹ́ bá sì gùn mí ní ilé, èmi á wá sí ẹ̀bá ilé rẹ, èmi á sì máa sọ̀rọ̀ kétékété kí ìwọ bá lè gbúròó mi. Ìwọ mọ̀ pé n kò ní ìyá, n kò sì ní bàbá, ó mọ̀ pé n kò ní ẹ̀gbọ́n, n kò sì ní àbúrò, ìwọ nìkan ni yóò dípò gbogbo wọn fún mi. Ṣùgbọ́n lẹ́yìn tí ọwọ́ wá wọ ọwọ́ tí ẹsẹ̀ wọ ẹsẹ̀ tán báyìí, ó tún wá fẹ́ já mi sílẹ̀ lọ́sàn-án gangan, kí àwọn iwin bá a máa fi mí ṣe ẹ̀sín, kí wọ́n sì máa wí fún mi pé ṣé ìwọ mọ̀, ó ṣeé ṣe é, Ọlọ́run yóò dá ọ lẹ́bi, ìwà bàtẹnijẹ́ ọkùnrin. Bí ó ti sọ báyìí tán, ó dì mọ́ Kàkó, ó ní o kò ní lọ lónìí, o ní láti wá bí o ti máa ṣe mí sí. Inú bí Kàkó nígbà tí ó pẹ́ tí obìnrin yìí ti dì í mú, ó yí ojú padà, ó sì fa àdá rẹ̀ yọ, ó ní ìwọ oníkúpa ni obìnrin, ìwọ àjẹ́ obìnrin, ìwọ tí ò ń fẹ́ dí mi lọ́nà ibi iṣẹ́ mi. O kò mọ̀ pé kí ilẹ̀ tó pa òṣìkà, ohun rere yóò ti bàjẹ́, kí Ọlọ́run tó dá èmi lẹ́bi, n ó dá ọ lẹ́bi tìrẹ. Bí ó ti wí báyìí tán, ó ṣá alágbède méjì, díẹ̀ ló sì kù kí ó bẹ́ ẹ já. Obìnrin náà sì ṣubú lulẹ̀, ó ń jẹ aporó ikú, ó sì ń kígbe Kàkó, ó ké e lọ sí ọ̀run. Ẹ̀rù bà mí gidigidi. A mú ọ̀nà wa pọ̀n, ó di ilé bàbá mi ni àwa méjèèjì sùn ní ọjọ́ náà, nítorí Kàkó kò ní ilé. Nígbà tí ó di òwúrọ̀ ọjọ́ kejì, mo lọ sí ọ̀dọ̀ ọba, mo sì wí fún un pé ó yẹ kí a dá ọjọ́ lílọ wa, a sì dá ọjọ́ 9. Láàárín ọjọ́ 9 yìí, èmi àti Kàkó gbádùn ara wa púpọ̀, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ wa tí wọ́n ti ń gbé inú igbó láti ọjọ́ tí ó ti pẹ́ ni wọ́n wá sí ilé. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni a sì ń lọ máa ń kí wọn, tí gbogbo wa jọ máa ń yí òde ẹmu kiri. Ìgbàkigbà tí a bá sì sọ̀rọ̀ kan tí Kàkó àti ìyàwó rẹ̀, gbogbo wa a máa ṣe yẹ̀yẹ́ pé pa mí kí n kú ṣe orí bẹ́ńbẹ́ sí ọkọ ìyàwó Kàkó. Bí ẹ̀fọn ni ọjọ́ 9 fẹ́ lọ, ní ìgbà tí ó sì di alẹ́ ọjọ́ 9 ni èmi àti Kàkó ti di ẹrù wa sílẹ̀. Bí ilẹ̀ ọjọ́ 9 sì ti mọ́ ni a ti ṣe iṣu tí a gún iyán jẹ. Ní ìwọ̀n agogo 7:30 òwúrọ̀ ni a múra ó di ilé ọba. Kí a sì tó dé ọ̀hún ni ọba ti gún wá sí gbangba ìta. Gbogbo ìlú sì péjọ, àwọn ènìyàn pọ̀ bí ìgbà tí èéṣú bá já sínú oko. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọdẹ kò tí ì dé nígbà tí àwa ti dé, ṣùgbọ́n kí ó tó di nǹkan bí agogo 10, ojú gbogbo wọn ti pé. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ìròyìn kò tó àfojúbà. Ẹ̀rù àwọn ọdẹ wọ̀nyí bà àwọn tí ń wòran, gbogbo wọn síngbọnlẹ̀, wọ́n wọ ẹ̀wù ọdẹ wọn, wọ́n fi àpò ọdẹ kọ́ apá, wọ́n fi àkọ̀ àdá wọn kọ́ èjìká, òmíràn wọ ṣòkòtò, òmíràn sán ìbàǹtẹ́, gbogbo wọn sì fi oògùn pa ìbọn wọn, ó dúdú bí ọṣẹ. N kò ní lè sọ orúkọ gbogbo wọn fún yín tán, ṣùgbọ́n n ó sọ díẹ̀ nípa àwọn 6 pàtàkì tí wọ́n jẹ́ ògbójú ọdẹ jùlọ nínú wọn. Èyí ni pé àwa tí a jẹ́ akọni jẹ́ 7 tí a bá mú mi pẹ̀lú wọn. N ó dárúkọ wa bí a ti ṣe tò lọ lẹ́sẹẹsẹ níwájú ọba. Ẹni kìíní ni Kàkó oníkùmọ̀ ẹkùn, mo ti sọ ìtàn eléyìí nì fún yín.
èkejì ni ìmọ́dòye tí ó jẹ́ ìbátan mi nídìí ìyá. ní ìgbà tí ó ti di ọmọ ọdún 10 ni àjá ti gbé e lọ, ọdún 7 ló sì gbà ní ọ̀dọ̀ rẹ̀. ní odindi ọdún 7 náà ẹyọ atare kọ̀ọ̀kan ni ó máa ń jẹ lójúmọ́. ó mọ oògùn púpọ̀, ó gbọ́n púpọ̀, ó ní ìmọ̀ púpọ̀, ó sì jẹ́ olóye lórí ọdẹ. èyí ni náà ni ó sì jẹ́ kí gbogbo ènìyàn máa ń pè ní ìmọ́dòye. èyí ni ìmọ̀dàpọ̀ mọ́ òye. èmi ni ó dúró sí ipò kẹta. ẹnì kẹrin ni olóhùn iyọ̀ tí ó dára ju gbogbo ọmọkùnrin tí ń bẹ nínú ayé lọ, tí ó mọ orin kọ jùlọ, tí ó sì mọ ìlù lù jùlọ. bí ó bá ń lu ìlù, èéfín a máa rú. bí ó bá ń kọrin, iná a máa jáde lẹ́nu rẹ̀. orin ògèdè ní sì máa ń kọ. ẹnì karùn-ún ni elégbèdè ọdẹ. ó jẹ́ ọmọ ènìyàn, ṣùgbọ́n àárín àwọn ẹranko ló dàgbà sí. nítorí nígbà tí wọ́n bí i, ojú 3 ni ó ní 2 níwájú, ó sì ní 1 sí ìpàkọ́. eléyìí bà ìyá rẹ̀ lẹ́rù, nítorí ọmọ olójú 3 kò ṣeé bí. ìyá rẹ̀ bá gbé e sọ sínú igbó, ibẹ̀ ni ó sì gbà ń bá àwọn ìnàkí rìn títí tí ó fi di alágbára. nígbà tí ó pẹ́, ó wá sí ìlú, ó sì ń gbé ilé ọba, ṣùgbọ́n ìwà rẹ̀ le púpọ̀ bíi ti ìnàkí ni ó rí. òun náà ló sì jẹ́ kí gbogbo ènìyàn máa pè ní elégbèdè ọdẹ, nítorí elégbèdè ni baba ìnàkí. ó pẹ́ díẹ̀ lọ́dọ̀ ọba sì ra ìbọn fún un. ó di ọdẹ, a máa gbóhùn ẹyẹ, a máa gbọ́ ti ẹranko, ó sì lágbára ju kìnìún lọ. bí ó lù ú kò dùn, bí ó gbé e lulẹ̀ kò bìkítà, irin kan kò sì lè pa á lára. ẹnì kẹfà ni ẹ̀fò ìyẹ́. eléyìí kì í ṣe ará ìlú wa, n kò tilẹ̀ rí i rí bí kò ṣe ìgbà tí ọ̀ràn òkè láńgbòdo kanlẹ̀ yìí. táfàtáfà ni ọkùnrin náà, ẹ̀yà ẹyẹ ló sì jẹ́, nítorí dípò irun, ìyẹ́ kéékèèké ló hù lára tirẹ̀ jáde. ìgbà gbogbo ni òun sì máa ń tu wọ́n kí àwọn ènìyàn má bàa fi bú u. ìyá apá rẹ̀ pọ̀ títí, èyí tí ó wà níbẹ̀ sì tó èyí tí ó lè fi máa fò. ṣùgbọ́n nígbà tí ó bá ti wọ ẹ̀wù bò ó mọ́lẹ̀, ẹnikẹ́ni kì í rí i. ìgbà tí ó sì máa ń lò ó ní ìgbà tí ìjàmbá bá dé bá a ní igbó ọdẹ. ibikíbi tí ẹ̀fò ìyẹ́ bá rán ọfà rẹ̀ ní lọ, bí òun kò tilẹ̀ rí nǹkan náà, bí ó bá ṣáà ti sọ pé òun fẹ́ kí ọfà òun lọ bá a, ọfà rẹ̀ yóò wá nǹkan náà rí. ṣùgbọ́n òun kò gbọ́dọ̀ lò ju ọfà 7 lọ́jọ́ kan ṣoṣo, bí kò bá fẹ́ rí ìbínú ṣoko tí alágbẹ̀dẹ ọ̀run. ẹni tí ó fi ọfà náà ta bàbá rẹ̀ lọ́rẹ. ẹni keje ni àràmàǹdà ọkùnrin tí í ṣe ìbátan ẹ̀fò ìyẹ́ nídìí bàbá. òun jẹ́ abàmì ènìyàn kan. bí ó bá wà nínú oòrùn tàbí nínú iná, òtútù yóò máa mú un. bí iná náà bá sì ti ń gbóná tó, àti bí oòrùn náà bá ti pọ̀ tó, ni òtútù rẹ̀ yóò máa pa á tó. bí òtútù bá sì mú un, ooru yóò máa mú òun ni. ó dì ní gbogbo nǹkan tirẹ̀ ń bọ́ sí. báyìí ni a jẹ́ onírúurú ènìyàn tí à ń lọ sí ìrìn àjò ńlá yìí. nígbà tí gbogbo wa sì dúró tán tí a tò lọ lẹ́sẹẹsẹ, ọba gbà wá ní ìyànjú. lẹ́yìn tí òun sì dákẹ́, ìmọ́dòye bẹ̀rẹ̀ sí ní ọ̀rọ̀ ìsọ. ó wí báyìí pé, ẹ̀yin ará ìlú wa gbogbo, ẹ ṣeun tí ẹ wá láti wò wá lónìí. ẹ hu ìwà bí ọmọ ènìyàn, ẹ ṣe bí ọmọlúwàbí sí wa. ẹ mú kí orí wa yá, ẹ mú kí àyà wa balẹ̀, ẹ sì mú kí ọkàn wa ṣí sí ìrìn àjò wa. bí kò bá sí ohun tí ó ṣe ẹ̀ṣẹ̀ kì í dédé ṣẹ̀. bí kò bá ní ìdí, ẹ kò ní dédé rí wa báyìí. gbogbo àwa tí ẹ ń wò yìí, òkè láńgbòdo ni à ń lọ, nítorí ìlú wa yìí náà sì ni. àjò kì í dùn títí kí onílé má relé. kò sí bí ìdálẹ̀ ti lè dùn mọ́ wa tó kí a má rántí ilé wa. bí ìlú ẹni bá kéré tí ó dàbí ìtẹ́ ẹyẹ, ìlú ẹni ni ìlú ẹni. bí ìlú ẹni dọ̀tí tí ó dàbí orí àtàn, ìlú ẹni ni ìlú ẹni. bí ìlú ẹni re ẹ̀yìn tí ojú àwọn olùgbé rẹ̀ kò là rárá, ìlú ẹni ni ìlú ẹni. àwọn onílùú ló sì ń ṣe ìlú. àwọn ní sọ ìlú ìdọ̀tí di mímọ́, àwọn ní sì sọ ìlú kékeré di ńlá. ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá wí pé ìlú òun kì í ṣe tòun mọ́, gọ̀ǹgọ̀ṣú ènìyàn ni. nínú ọ̀pọ̀lọpọ̀ òye àti ìmọ̀ mi, mo rí i pé ìrìn àjò tí ó léwu ni ó wà níwájú wa. ibi yóò wá gun orí ibi, ìyà yóò máa gun orí ìyà, ìyọnu yóò máa gun orí ìyọnu. bí a ti ń lọ kọ́ ni a ó bọ̀,
ọ̀pọ̀lọpọ̀ kì yóò fi ojú rí ìlú yìí mọ́ ṣùgbọ́n bí a bá lọ tán ẹ má ṣe gbàgbé wa. ǹjẹ́ mo kí yín lórúkọ àwọn ẹlẹgbẹ́ mi wọ̀nyí, àwọn alábùkún ènìyàn tí ń lọ sí òkè láńgbòdo. ó dìgbà o, ó dìgbére o. a fi ara sílẹ̀ fún yín, a fi ìbátan sílẹ̀ fún yín, a fi ilé sílẹ̀ fún yín, a fi ọ̀nà sílẹ̀ fún yín. ẹ jọ̀wọ́ ẹ má ṣàì ṣe ẹ̀yìn deni. bí a bá padà gẹ́gẹ́ bí a kò bá sì tún rí yín mọ́, ìpàdé di ọ̀run o. nígbà tí ó parí ọ̀rọ̀ rẹ̀ yìí, gbogbo àwọn obìnrin bú sí ẹkún, àwọn ọkùnrin sì fa ojú wọn ro, ṣùgbọ́n òun kọjú sí wa wípé. kò máa ma sí ń tó lè dàbí, tó lè dàbí, tó lè dàbí. kò máa ma sí ń tó lè dàbí, tó lè dàbí. tó a ní rí ju báyìí lọ nínú abala ìkẹwàá ètò wa yìí. a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ fìfẹ́ bá wa wo ètò yìí ní orí ìkànnì wa Daily African TV. ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí bẹ̀ yín, ẹ̀yin tí ẹ bá fẹ́ polówó ọjà lórí ìkànnì wa yìí, ẹ wo nọ́mbà tí ó wà lójú fọ́nrán yìí, ó ní kí ẹ kàn sí ìpolówó ọjà òun làgùn mu wò. ẹ̀yin tí ẹ ti subscribe sí YouTube wa yìí, ẹ bá wa subscribe síbẹ̀. ẹ̀yin tí ẹ sì ń wò wá látòrí Facebook, ẹ bá wa follow page wa ní Facebook. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí, ire látún fi pàdé o. Yorùbá dùn gbọ́, Yorùbá dùn kà, wọ́n ní wọ́n fẹ́ gbàṣà lọ́wọ́ aláṣà, kò lè ṣeé ṣe. àdèdè àtàṣà àwa la ní, kò séyìí tó lè dàbí tiwa ní gbogbo lẹ̀kílẹ̀.